awon titi o fo Olorun pa won soro re o Olorun re ba tin wonu aye wa te ko ma ni chulo tori Jesu Olorun amen dabi mo mi mo ke wa ku ajo lo ni emi ateyin a o so polopo re laye amen a o le sabi mo ni a o so polopo re laye mo ki eyin mo mi ti joko oruko Jesu mi ni finish awati eyin dabi mi nu pepe mo ma ki yin oruko Jesu a o ni bosona ko si temi ati yin o gori ko so tutu ti a o gori sugbon mo fe ka gbara niyan joju e kini mo fe ka gbara niyan joju o ni ope asiwere hallelujah Hallelujah. Hallelujah. Ope Asiwere. Ati e man se kini kan belomi ba fe gba wo gba awon mo gba yan wa na soke bayi lori kini o muri marun pe wa ti jo 1000 hallelujah e ti olorun da se fun se kini o ju be lo awon pe ase han awon pe ti o ni ore nnu mo se mi ati won o ma di momo ni wo momo ni alajabo Eyin gan ni mo wa ba loni. Nti mi kin se ni. Mi fe ma dide. Mi o ki fe ki ma soro Olorun ko ni wa si ma jade kiri. Tori mi no like e. En ba kesi mi lojo ajo to mi mo te pa ni. Mo pe ba lo ko ma lo. To ba ti do to gbo wa si. O wa ba mi sa jo do ni yen. Mo so ni pa o pe asiere. Gbogbo awon pe ti o ni itumo. Ọpọlọpọ emi atẹyin náà la ń ṣe ṣe ẹbọ pé wá ọfíṣà ṣe ẹbọ pé emi atẹyin ṣe ní ìtumọ̀ níwájú ọlọ́run ẹ bá mo Genesis 4 ẹ bá mo Genesis 4:1 ó sì lóyún ó bí kẹ́ni ó sì wípé orí ọkùnrin kan gbà lọ́wọ́ olúwa orí orin kan gbà ní ọwọ́ olúwa. ó sì bí ebeli. ó bí ebeli. arákùnrin rẹ̀. ebeli a sì máa ṣe olùṣọ́ àgùntàn. ebeli olùṣọ́ àgùntàn ni ebeli. ṣùgbọ́n kẹ́ni a máa ṣe aroko. ṣùgbọ́n kẹ́ni aroko ni kẹ́ni. aroko òun ni kẹ́ni. Báwo tẹ̀síwájú? Ó sì ṣe ní òpin ọjọ́ wọn ni kẹ́ni mú ọ̀rẹ́ nínú èso ilẹ̀. Ó ṣe ní ọjọ́ wọn ni kẹ́ni mú ọ̀rẹ́ tiẹ̀ nínú àwọn èso irúgbìn tiẹ̀. Fún olúwa wa. Ó mú tọ́lúwa wá. Àti ébẹ́lì. Àti ébẹ́lì. Ó pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn. Ó náà mú nínú àkọ́bí ẹran ọ̀sìn rẹ̀ wá. Àwọn tí ó sanra. Àwọn tí ó sanra. Ó lọ sí lójú ere wo ébẹ́lì àti ọ̀sìn. Hallelujah. Bàbá màmá mo kú i lónìí ó lọ abojú rere wò ó. Torí pé èmi àtẹ̀yìn bàbá àtẹ̀yìn màmá yìí wà nínú àjọ̀dún yìí lónìí ilẹ̀ ojú rẹ̀ máa ṣí fún wa. Ó ṣíjú rere wò ó. Nítorí pé ṣe kí ni ó dùn sùsùsù ó dùn tó dára nínú ìlú ọ̀sìn rẹ̀ ó ṣe kí ni ó fi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ṣé wọn náà ń dúpẹ́? Ṣé ohun tó dára ló fi ń dúpẹ́? Hallelujah. Àwọn báyà ọ̀rọ̀ wọn dúpẹ́ lónìí torí pé wọn ò fẹ́ lòmíì ṣe wọn ni o. Wọn ò sínú òde ọmọ wọn ò sínú òde ìdílé wọn ò sínú òde ó lè bí àtẹ̀yìn fi jókòó lónìí ṣùgbọ́n ṣé ọpẹ́ tí a wá bá wọn dún ṣó ní ìtẹ́wọ́gbà. Ṣé àti fún owó kan wá dáná? Ẹlòmíà ní kéde. Nba dọ́dọ̀ yìí gbèjì ẹ̀ nínú bá a. Bó o náà gbà sọ́lá ló ní ṣe ni? Amen. Sọ́lá ló ní ṣe ni? Àwọn ọgbẹ́ aṣèrè nìyẹn. Èmi mà ti mo tẹ̀ máa ń láìkí pé kéèyàn fi tinútinú ṣe fún yàn.
tori awon pe to ni itumo ni waju olorun niyan iranse yen wo o go susu so wo pe a ere ile to bi to ni ora dada pe kin se kini je bi to se fun olorun o ti olorun se fun ati na ju be lo o eyin mo baba ri awon ti ya adu ati gbadura fun opopolopo o le kari bi loni sugba won da awon kan ti lo. Amen. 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 Torebi man se kede kan pe ti mo ba na lajo bo kan ma mo pe ti mo ba ti dele mo lo se kini mo lo ngba pada ni tori ma se tin o tin mo mi baba mo mo se wonu ma dupe asiri so ma tan ijo olorun ganje. Hallelujah. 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 Baba mo mo bo je kini ati bo dupe asiri mo e ba mi tesi waju oba oba. O se ni o pe to won ni. Eh. Ati ebe le o pelu mu ninu akobi eran osin. Akobi ninu awon ohun ohun ose re. Eh. Ni ninu awon ti o sara. Eh. Oluwa si fi oju re wo ebe le ati ore re. Oluwa foju re wo ebe ati ore re. Se nto na wo ni se ni ko wata gogo girigiri oniwasu ya mo lora ohun olori yen ti ko lo ti wasu le kan oni ki la n wa ye ma ya fun o ki la n wa ye ma ya fun o ba no wo lo wa mi aku ba ko ni rara mi aku ki la n wa ye ma ya ki lo n wa ye ma ya fun owo to n ko pamoye ki lo won ti o gba lowo e. Ope si Olorun. E je ka gbugbe ope to ni itumo ni waju Olorun.
e je ka rupo ope tole ope tole ope tole fun baba yo lewa ju olorun gbogbo eyin baba ati eyin mo ti e wa ni bi loruko jesu e o ni oju ayo amen jesu mo ni ope yin mo ni ko ni kan amen e je ka rupo to da to to si olorun e do mo fe ni to le ba mi rupo ope si olorun pelu mama yi to le fun mi ni 2000 naira fun wa ni bi 2000 naira a jo fe rupo ope si olorun ni pelu ajodun mama mama Igbeje 2000 naira no wa 2000 naira e je ka rupo ope si olorun ka rupo ope yen si ise iranse yi e je ka rupo ise iranse yi de duro bo ba se block meji meta ye kemi ateyi ka le fi sibe ara irupo ope wa ni 2000 naira awon mo ni me awon dadi mo ti tabi mama ladura ogodo e ti pa web se wa ru popo fun mama yi tore mi mo pe lati ola lo ma di olope repete di olope repete a fe ru popo to dara. Hallelujah. Eje kan no wuye soke. Awa ta wa wula wa ni duaye. Be mo ni wa. A fe ru popo yen. Ayi mo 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 ite dide. E ma mu bo. E ma mu bo. A jo fe ru popo yen na ni. 1000. Eje ka ru popo to ni jumo. Ti wa ni gi 1000 dide. Eje ka ru popo to ni jumo. Melu be o. Yes. I take a no soke ja sofo Olorun alaye. Oluwa. Je ki opa mi se itewo gba ni waju re. E be memo Oluwa je ki opa mi se itewo gba. Ki akon so wo le ko le fun Sunday. Wa! Eh, me memo o, Oluwa je ki opa mi se itewo gba. Baba opa mi je ko se itewo gba. O se Olorun fun o Oluwa. O ya so ya. Jesu Oluwa wa. Eyin mo mo yi a o ni oko a o ni odo. E ja so fo Olorun wa yi. Oluwa bi mo te lo le pelu opo pe ti mo ri Oluwa yin ja mi le no. Ibi to mo si se si Oluwa je ki kere ni ba so bi a. Wa! Oluwa Jesu. Ibi ti mo si se so wa mi ko ere ni be. Alagbara o se ti bi tutu mo se be wo je ko pe mi. Oluwa je ki ra lo gba. Jesu Oluwa wa. Oba ti da ni ati o. Ase pe lo ni iwo Olorun Olodumare. Ati ori Olorun mo wole ase Olorun. Amen. Ah ah, o sabi mo ri ya no Olorun. Ori be ko se ba. Jesus. Amen. Amen.